Please make sure you subscribe to Mighty Channel TV. And Jeba was subscribed to YouTube Mighty Channel TV. Kedere kpo enter notification ring. Ohun lo se to bi won bi o si. Baba ba de jana han wa lohun tan faye han wa pa wa ni. To ba di lo spectacular si pe e ma lo kaduku owo bi to wu e ni wa Nigeria. To ba di dada ko wa Nigeria ndi won ti bi ohun ko lo. Baba mi lo se to gba to wa. O lo se to irilede to lo. O lo se to ilu to lo. O lo se to ile ti won o ti bi o. Bi baba bu lo ba bi o ko si nto se. Alaysal mautu ma hukum alayki. O tun wa se to bo ti je nbe. Wa gba ba ti jeun. O si ma. O si wo teni ti o ni da fun to ti e njo un tin si wu o. Head boy class yi. O wa be messenger do ni iwo wa di manager. Allah. Nijo na Olorun ko seni to wu ti ka won da bi re bi re pe o ma wiwe ka da ra wa gbe wo ko gbe un o tun wa mo re alaysal mautu ma hukuman alayki isin na ke ta tin tin bele mi re ni pe awon baba kan be le yin ti o fi o da fun owo ni jo re re o kan won pada n ba gba ni awon ti o da fun o kilo se Allah. Àwọn bàbá òun kò tí wàá dá fún wọn dìsin ó ti tún wá dá fún wọn ìwò wàá mọ pé dúpọ̀ tó máa dúpẹ́ fọlọ́run lára wọn kí wọ́n máa jẹ wọ́n máa mú lára rẹ. bismillahi rahmani rahim. bismillahi rahmani rahim. kule acuzu birabbil falaq min sharri ma khalaq. amiin. ومن شر غاسق إذا وقب. آمين. ومن شر النفاثات في العقد. آمين. ومن شر حاسد إذا حسد. آمين آمين. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس. آمين. الذي يوسوس في صدور الناس من الجنة والناس. آمين. ومن الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم اجعلنا من حزبك فإن حزبك هم الفائزون. آمين آمين. واجعلنا من جندك فإن جندك هم الغالبون. آمين. واجعلنا من أوليائك فإن أولياءك لا خوف عليهم ولا هم يحزنون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله. ألا بذكر الله تطمئن القلوب. لا إله إلا الله. لا إله إلا الله. Allah, la ilaha illallah.
ilaha illallah. La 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 ilaha illallah. Jalali karim li wafi. La ilaha illallah. Al-Qadir li qadir. La ilaha illallah. Al-Alim li khabir. La ilaha illallah. Fa'alu ma yuridu. La ilaha illallah. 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 Muhammadur Rasulullah. La ilaha illallah. La ilaha illallah. سيد البرايا. لا إله إلا الله. محمد رسول الله. عليه السلام الله. عليه السلام الله. باتوا يبان النبي من أين؟ صلى الله عليه وسلم. باتوا يبوي دادا. صلى الله عليه. كلمة مشرفة تاسيس. ما يي. الله ونكالو ما يي. Eyo kan re si la yan ni waju Olorun Allah to yan ba wi lenu to gbagbo be lokan to fara sise ti eni to gba be ma se Allah ye ta wa se ta mo yin ti Olorun ma wo kare a fi toro ikere lotun Allah Allah ati anu re ati yonu re fun eru re to pe sodo ara re Allah alaju wa ka wa ga ka Olorun ma sa ba wa ke wa Allah amin Olorun ma sa ba wa sanu. Amen. Olorun jal ki amo da fun. Amen. Olorun jo ro won Olorun jaye na. Amen. Ogbe to wa se Alhaji Ibrahim ka wa ga kakale. Ti gbogbo won na je eru re ti won si oku. Awon o le je ta Olorun jo kari awon na. Amen. Kani ma won na la fi toro. Bere lori engineer Kau. Won ma gba yen ti mo ma mo da ko re o. Ati awon asaju won ati gbogbo awon aburo won gbogbo eyin ti baba fi ile oba ti toju eni je ati baba lo oba ti sanu eyan ju ya ati baba lo olorun wala kalima olorun ma sa sanu yin amen olorun ma sa toju yin amen olorun ma sa duro ti yin amen olorun ma sa kun yin amen kalima won na fi toro gbogbo awon to se gbogbo wa na le olorun ma sa ba wa keun amen kalima won na tun fi toro igbe aye ti wa na olorun ma ja gbe jaba jaba amen gbogbo bo se gboro yan lorun to laye ti o ba ti sun lohun igbe aye japajagba ni gbe Allah igbe aye ti a fi ru yonu wo Olorun Olorun na ni o ma sa ja gbe amen bismillah kul huwa allah bismillah kul huwa allah ahad bara lori imam wa ni aje asakasaka alaju muhammad jami o fi kari baba wa imam wa ni ta ja kara gbogbo yin baba baba te joko ti won temi omo ko yin to Olorun ma yin ju emi lo Olorun ko ba nki gbogbo yin amen baba wa alfa wa mama wa lajaka baba wa alfa wa imam wa ni na laruda o fi wa kari gbogbo yin ayi ma Olorun ma sa se daada amen baba de lojo al kiyama Olorun ma je sabama amen
awa tutu tele yin na olodum ma ja won na o sabana amen wala maulana muhammad sallallahu alaihi wa sallam sallallahu alaihi alfawa tu wandari wala taro alaji wa abdul latif adamu allah hayati alaikum amigi kun atalafia amen alaikum anu wala wala basu bra lori alaji wa balola o fi kari gbo gbo e jama wa te wa lori joko olodum ma yin o ma ntem fe olodum ko se fun amen o si ma yi te fe olodum ko la yin me amen bati wi na la ki gbogbo eyin ya wa na ona mo sa ba wa ki amen alaju ala baika o fi kari gbogbo awa ta joko ni o fi dori ore mi pataki agbo ola olodum ba se daada fun amen ola ne be lo do ona mo ti ni wo bere lowo re pe bo loju agbo iri loni oju agbo da oju agbo ho ko si fe alhamdulillah adupe lo do ona nlo adupe lo do ona tembari gbogbo awon ti ajo mo kora wa ki ti kaluku kadara o to ya kaluku lo bi to ya lo inu mi ma ndo ni alahun ya pade la ni janna be amen naam won so ni gbata wa ki alaji ile nda ni mo so da alaji oba lola ni sin tun ti baba wa nkoro anjo jo ma lodo baba o ni wa mo kun wa ma wa pe mi lo ma loju nbe baba won na ti lo oni baba wa ni ayin mo ti e wo nti mo lo pe bi oba se yi pe a ma nta pe jinjin na ta nabi sallallahu sallallahu alaihi wasallam yo ba je yi pe language barrier saju lo la wa pe ni abi to pa sari nkan kan mi wi mi mi de kaka sa so pelu language bawo na na wa ni gap mi pelu gbogbo awon baba won yi ma mo wa family o si wo gbe wara wa fun mi o ba se sa won wa wa kini fun ara won allah mo do ade tan ke won wa mo ni mo fun olodum be ye mo wa yi mo ni ayi yi o gbogbo wọn bẹ́ẹ̀ ilẹ̀ dáhùn orí bí tí ń ti máa mú mú mọ́ bàbá wa ọba náà ṣé o kódà bí wọn bá rí mi lánàá tí wọn bá tún ní bá tún débẹ̀ lónìí wà ní mo ti rí ọ pé báwọn ọmọ bá tún wá fẹ́ báwọn sọ̀rọ̀ wọn wà ní wà bá bàbá rẹ sọ̀rọ̀ ọlọ́ látàrí ọ̀rọ̀ ohun èmi tó máa wá kẹ́kọ̀ọ́ lọ lọ wọn wá pọ̀ bẹ́ẹ̀ baba wa magaji bijo re baba wa ni di mangoro gbo awon won ati baba wa ni awon na ma je mu wara kin je wara won gbo ni mi wa fun mi won gbe wa ngazu wa olodum ba nke gbo won amen bismillah kulli huwa allah bismillah arrahman arrahim kulli huwa allah ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad na de baba wa nkoro lo njo ni won wa lo kamela mo ni beyan ba ri fe ni beti fe ti won wa ye ko maye sáwà pé yàn wọn àwọn wọnyí ni ọmọ aláàpẹ wàá sórí wọn ni àbọmọ ọmọ ọlọ táwọn wà kú ní àwọn ọmọdé bàbá ń kọrọ yìí wáyà wọn àwọn èmi wa tí n bá sì débẹ abantí èjẹ ń débẹ náà nù ni gbogbo ẹni wọn bá wà wọn ni wọn máa lọ nínú tí n bá sì ní àbá ẹdá wọn ni àá ẹbí mọ àti mọdé tí wọn làwọn sinmi tì ní lọwọ lọfíìsì ọfíìsì tí wọn náà làwọn ní wọnyí ọlọ́run ọmọ ibi tó fi gbogbo wọn sí má sábà kẹ wọn. ami bisimilah yukuli huwa allah. bisimilah rahman rahim kuli huwa allah allah usama naam yalid walam yulad walam yakun lahu kufuwan. bí gbogbo wọn ti wọn lọ lọkọ kanu ni tẹni ó lọ padà wá mọ àyè kọ̀ọ̀kan tẹni kọ̀ọ̀kan tí wọn ń kú àyè sábà rẹ ní dibẹ ní ọba máa sọ̀rọ̀ méjì lọ́nà ẹ̀yọ kan ọ̀kan ló dá nbí ọ̀kan ọ̀dá wa níbi náà bá kú yóò fẹ́ irú bojú kọ́gẹ̀dẹ̀ bá kú yóò fọmọ rẹ̀ rọ́pò kọ́gẹ̀dẹ̀ ó kú kó fọmọ ẹ̀ rọ́pò ló dáa kó fẹ́ irú bojú kí láǹfààní irú irú ò lè ṣiṣẹ́ tí náà ṣe. àmọ́pọ̀lọpọ̀ ààyè yìí náà ń kú ń fẹ́ irú bojú ni ààyè rẹ̀ ní fi pààrọ̀ ààyè ń mọ́ ọlọ́mọdé ààyè ó rí bẹ́ẹ̀ ọ ti fi àwọn dáadáa pààrọ̀ ààyè náà bí bàbá òun ti lò ó tó dáa tó pọ̀ rẹ̀ ò bàjẹ́ gbogbo ẹ̀yin tí wọ́n fi ilẹ̀ náà ọlọ́run jẹ́ inú orí lò bẹ́ẹ̀ kó jẹ́ pẹ̀lú ẹ̀mí kíkún àtàlà fẹ́ kó jẹ́ pẹ̀lú ìyọnu ọlọ́run kí kálukú náà wá wò ó nígbà tí mo dé yìí jó ní inú mi dùn mi ń bọ̀ wá bẹ̀ bọ́ lọ́run bá rán mi létí bí bá ẹ lọ́ọ́ jòkó ẹ̀ dákun ẹ má jòkó nú òrùn
bogi ni nbe leyin bogi nbe ayin egbaga wa be bi baba yi ti toyi Allahu akbar ile ile na le ri ma Allah o si tan nanu awon le tun ko si ti aru ehun ta ma gbe nu oke wo ta lo mi o ma ba le janna ti ri to pe bolon ba se ru yi fun la le janna o to ma wa ma so fun yin pe ni fansuru ila kusuri wansuri ila kuburi فانظر إلى قصورهم وانظر إلى قبورهم بابا ولي واريس علي كانت النور هو عقب بابا توني لينا ايتو بابا سينتا وعقب سنكولي فانظر إلى قصورهم هو بياتري وكو فانظر إلى قبورهم هو وصاري وان بيك بمابا يكالو كونو قالي ما بي Ọlọrun lo ma yo je to ti koja lati jo atalata lo. Se mu kan lo bi sare baba wa pe baba se je. Allah. Orun lo ja ta tenti. Se ta tenti sori sare o. Ego ala ntana sun lati jo na. Okunkun yara aye ati ti bi te gbe baba lo ewo lo jora won be. Ta lo tana lo be lati jo na. Allah. Ile ti o si window ile ti o si lekun ile ti o sabebebe le yako Allah njo le jiro be laaro be ti ki won pe e kaaro ti baba o ki yin ti o sadua ta lo de be lati je jo pe e kaaro Allahu akbar be ti sunkun bi gba ni dake ma njo baba ku ile jo ni osu ke to rerin yin e je ba wa subscribe so YouTube Mighty Channel TV ni pe de pe e te notification rin ekun baba to ku ke nsun kalu kun so ko ri ara re ni baba bi yawo pe kini pa o lekun yo no se mo ya dopo na tani o da bi oko mi yo si ki baba bi ore to to ani ta lo ku ma ojo eyan tara ta ba soro tara ba ku yo da bi igba gbogbo aye ku ni ibi ti baba n di fore ni nu ore o sẹni tí o tún dibi ma bá a bá bí ẹyin ọmọ sí mo yá dẹ mo orúkẹ náà ni ta ni o dàbí bàbá mi ta ni o ṣe bí bàbá mi ta ni o fẹ́ràn mi bí bàbá mi ẹkún ntọ́ máa ń sunu pé mo dọ́ mo orúkẹ náà ni ìyàwó ń sunkún pé mo yá dopo náà ni ọ̀rẹ́ ń sunkún wí pé ní ọ̀yà yá dé náà ni ta nínú yín tó sunkún pé ibi agbé bàbá yìí sí yìí kí ni ọba pàdé ń bẹ. Allah ekun ara wa la sun ni abi ti baba to ba ri be ko sunkun ara re kale ko to ti jatu wo gbe wa na lo bebe ala ya nafsi wa yaki hadifini hadita sadika la takfini alaysa al-mautu ma'akum ani alayki wa mauti alf sinin ولو حمرتي اي وياك عمرانه لا كان الموت قطع الزاهرين لا كان الموت قطع الزاهرين على نفس وياك هدفيني حديث الزاد قال تكسبيني أليس الموت ما هتوما عليك ولو أمرتي ألف ميسنين ولو أمرتي ألف ميسنين يا نفسي وانا أكبر عليك يا ألا يا نفسي يا نفسي أميمي ويحكي ويحكي أدسيني ودارو ري هدسيني ودارو ري wọ́yà kí hadisini. Bá a kọ́ ní Galabuja nítorí akọ́ kà sí kínní ìgbà tí ó bá fi tó báyìí owó tí ó máa wọlé ó máa tó 10 million lóṣù tó bá di bàbá yà á ṣe báyìí tí nǹkan bá wá súnmọ́ tó wẹ̀ lé. Tá a sọ fún ọ́ di gbogbo ìgbà tó wí. Ara yẹn náà bó
wa ki adisini adisa zade kola tengizubi adisa zade kola tengizubi nyi po ma bo di gba na ta so fu wa pe bi ntin lo yi na ni o ma lo hadisan sadiqa hadisan sadiqa la takzibini wa mimi matani la takzibini alaysa limautu maquma ni alayki wa la amayti alifam zinini wa la amayti alifam zinini sawalati e wayo fore ni alaysa limautu maquma ni alayki yese pa ni galo ni o wayo alaysa limautu maquma ni alayki eni o ni o wayo lo sense agba to wa alaysa limautu maquma ni alayki baba bi mi pe so fe laye ti mo ra nabi nbe n pa siko ta nabi ni wa ke sa siko yi alaysa limautu maquma ni alayki wa la wa ma se to agba to wa ohun lo se to bi won bi o si baba ba de janna han wa lohun tan fa ye han wa pa wa ni to ba di last petulasi pe e ma lo kaduku owo bi to wu e ni wa Nigeria to ba di dada ko wa Nigeria nbi won ti bi ohun ko lo baba mi lo seto gba to wa o lo seto irile ede to lo o lo seto ilu to lo o lo seto ile ti won o ti bi o bi baba mu lo ba bi o ko si nto si alaysal mautu maquma alayki o tu wa seto bo ti je nbe wa gbe ba ti jeun o si ma o si wo teni ti o ni da fun to ti e njo un ti si wo e du bo I class yi o wa be messenger do ni iwo wa di manager allah nijo na lohun ko se ni to wu ti ka wo da bi re bi re pe o ma wi wi kadara wa gbe wo ko gbe un o tun wa mo re alaysal mautu maquma alayki isina ke ta tin tin bele mi re ni pe awon baba kan be le yin ti o fi o da fun owo ni jori re o kan won pada n ba gba ni awon ti o da fun o kilo se ala awon baba awon ko ti wa da fun won disin o ti tun wa da fun won iwo wa mo pe dupo tun ma dupe falohun lara won ki won ma je won ma mo lara re alaysal mautu maquma alayki ka ku nuru bogi nbe ntosi alaysa limautu emi be ga yo joko lorun ki lo da la maquma alayki wa la amarti alfami sinin o da ka te wa pe gbogbo esumutu we ni bo ti wi o na ka mi ri o tu wa gun lo gba be alaysa limautu maquma alayki ke se pa pada ku na ni ti won so ka de nle gagan ti o ka ti o bo nu ho kan lasan allah ti ka duko si peyin da Allah wa la hamarti wa yahki ya umuranu mama daro we mi mi yi ba la ko gba ye bi ta nabi olohun nu la kana lima to ko te azairi lo 1000 plus nbe go te ku iku apada ge gbogbo mo wa ki o emi na ko ri eso ni wa n lo le la ma iku ge njo kan wa tun de be baba tukani gbogbo awon ti wa do alaji wa se faaji elomi o to deyin mataliki amọ olohun ebi qati anzahirin gbogbo omo wa ki omo wa ki omo wa ki o iku o si ge njo kan gbogbo ojoko assembly iku o si ge njo kan gbogbo eyin alajo mo ti po bebi n ba n pa yen ni fun lo nje bo mo ti egbe eyin ba lo won mu bi uri gbe si ra fun iku ọjà ihun náà njọ kan gbogbo alájọsìn pọ dáadáa náà pé wọn ti pèrò já lọ kírun ẹ já lọ kírun iku ó sì tún gé ihun náà njọ kan àyè táwọn ń jòkó ń bẹ ó sì tún wá sófo gbogbo ẹyin tẹ ó jẹ pé ìrọ̀lẹ́ lásìkò ránú tí ẹni bí ẹ ti ta ludo ẹni bí ẹ ti ta wọ́ọ̀tì ẹni bí ẹ ti ta dúrafìtì gbogbo ntẹ máa tàun bẹẹ bá ti débẹ njọ kan bí ìgbà tẹ ẹ ti jẹun ni iku ó sì gé njọ kan àwọn tó máa tayọ lọ lẹyìn rẹ wò sì ní rántí rẹ mọ. fẹ́ẹ́sọ̀fẹ́ ẹ̀ẹ́rù sì ní ìsámà bàtàwọ̀hánì àlẹ́ ìyàwó kẹrù màdùnú. fẹ́ẹ́sọ̀fẹ́
Ẹ wo bí ló ti rí njọ náà? Bọ́ọ̀ ni ìyàwó ti sọ́njọ́ a bá yọ ọkọ ẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Báwo lọkọ ti sọ́njọ́ bá wọ ẹ̀gbẹ́ rẹ̀ tí ò rẹ́ nìkejì rẹ̀? Báwo ni yóò ti rí lára ọmọ njọ́ tá a gbé bàbá rẹ̀ kúrò láàrin rẹ̀ lẹ́ẹ̀kan? Gbogbo bó ti wá rí tóhun ṣe bẹ́yìn pẹ̀lú èèyàn lẹ́sùn ni. Bọ́ọ̀ ni yóò rí pẹ̀lú ẹni àwárí ibò má gbàdá. Mo dárò ara mi kalẹ̀ kó tó di ijọ́ tí wọ́n. Ó sì ní ìsámá. Bàkáwá ni a. Ààrẹ ìyàwó ká ọmọ dùnì. Ìyàwó ní ibi àríwá yìí. Tiwárí wọ́n mọ̀ tún ní ààrẹ ìfìwọ́ tó ìrù ni. Jọjọ́hún ni. Wọ́n jẹ́hún ni. Allahu akbar. Allah. Ọgbà yìí tọ́lọ́run kẹ́ lọ́rin ẹ lọ́ọ́ ronú fa. Má máa sọ fún yín pé kì í pẹ́. Ó láwọn tí bàbá wọn lówó. Ọ̀pọ̀lọpọ̀ yín orí yín náà lówó ti bẹ̀rẹ̀. Lẹ́nu tí ó ní yìí náà ni. Tọ́hún wẹ̀ ń bi ilé ìwẹ̀ tí wọ́n fàjákù páànù kọ́ tí wọ́n tún so ìkísà máa lẹ́nu. Tí wọ́n pẹ̀lú atẹ́gùn ń jọ du ìkísà tó ń fọ ọkàn bọ̀dí tó ń fọ ọkàn fa ìkísà. Ìwọ̀ òun náà lọ wá dèrò ojú ẹrù èlò ní lọ ń yàgbẹ́ sínú àwo lọ ń tọ̀ sáwo. Ìwọ́ tó jẹ́ pé bọ́ọ̀ bá fàwo jẹun ọyà jẹ́ ń ta ni rọ́bà àbí apánù títa lọ fi ń jẹ ńlé. Bẹ́ẹ̀ yóò bá wa dájú tó yẹ kí wò ó dájú. Níbi tí ò wá dá a fún ọ sí ni wípé dì í sìn ín. Irú àjákú pánù náà wọ́n tún wá ń fi wẹ̀ ńlé yín ọ̀ lè kọ́lé wẹ̀ fún wọn. Èmi tẹ́mi wá wẹ̀ fúnra mi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n jẹ́ òun ní ibi aláì ti wá rí. Wọ́n wá dẹni tí wọ́n sọ pé ẹlọ́dọ̀ ya kíní ló ní bàṣíà tó fẹ̀. Kí ẹ̀hún ní ibi aláì ti wá rí. Ẹlọ́dọ̀ ya kíní làkásẹ́gbẹ̀ ń bẹ̀rẹ̀ lọ́ba ayé àbá. Kí ẹ̀hún ní ibi aláì ti wá rí. Wọ́n wá dẹni agbẹ́jọ kó ní ọ̀gá àbò. Wọ́n dùn ní ààrẹ ìwọ́tọ̀ ìrùn ni. Àwọn adẹ́mi padà sí ọlá akọ ọmọ rí wọn. Fọlọ́mọ. Bí ọba wa tẹ ọlọ́run kò sí tọ́ sí. Wọ́n máa wẹ̀ ọ́ náà ni. Àdánwò ta kàn lẹ̀ yín nù. Ẹni ó yẹ kó wẹ̀ kú ó wẹ̀ kú. A tó lọ lè rẹ́ǹtì yẹn. Kọ́ máa òkú ó wẹ̀ òkú. Kábúrò rẹ̀ ó wẹ̀. Kẹ́gbọ́n rẹ̀ ó wẹ̀. Kálukú ó sáré. Àmọ́ wa ni ẹ lọ pe Ladani wa. Ladani nínú mi náà tó ba ládá rẹ̀ jẹ́ òun tó níye tí máa ń gbà bó bá wẹ̀ kú. Omi yóò tún máa jí omi tẹ́ ìwẹ̀ gbé yóò tún máa lọ tà. Ní òkú tí ànábì sọ wípé. Sọlọ́lọ́hún àlẹ́ yìí wọ́n sọ́lọ́. Sọlọ́lọ́hún àlẹ́ yìí wọ́n sọ́lọ́. Mangafala maitani wa katama àlẹ́ yìí. Kúfìrà á ní o àrùbá yìí ní kábà ìrì. Sọlọ́lọ́hún àlẹ́ yìí wọ́n sọ́lọ́. Ẹni ọba wẹ̀ pé tó fi ń torí lára òkú pamọ́ láàrin òun àtòkú àtọlọ́hún. Tí o máa rojọ́ kiri pé ìyá alámọ̀ yín yàgbẹ́ ara bàbá kiní bọ́ bá rí. Wọ́n dákẹ́ ẹnu ẹ̀ mírin. Ogójì ẹsẹ̀ tí gbẹ̀yìn àwọ̀ náà la parẹ́ fún lẹ́ẹ̀kan rẹ̀. Sọlọ́lọ́hún àlẹ́ yìí wọ́n sọ́lọ́. Ládá ilé yìí ni kálukú ń dún rẹ̀. Àfa lọ́jọ́ kan ń bọ̀ yìí níwẹ̀ fúnra mi. Wọ́n jẹ́ òun ní bí aláì ti wá rí. Wọ́n mọ̀ tún ní ààrẹ ìwọ́ tó ìrù ni. Ìyá òun ní bí aláwa ti wá rí. Yàwó ní bí aláwa ti wá rí. Ó yẹ ni ó sàsọkalẹ̀ wípé ní tí mo bá kú lámọ̀ yín ni kó wẹ̀ mí bọ́ bá wọlé òun ni bọ́ bá kú. Yàwó ní bí aláwa ti wá rí. Fọlọ́mọ tọ́mọ tẹ́ ti hìrù ọdún méjì tún bí ọdún wà kí lè bàyà. Dìwọ́ kọ́ fọ́ọ̀mù. Àwọn ọgbẹ́ mi jọ
joko be wa to hiru ni wa rutuni alayhi wa ta hiru ni wa rutuni alayhi wa ta hiru ni kan ba be ta wa kan ma gba o leri ma wa ko ma gbo mi si ola oto leni ti o si ma fi aso gbo wala ma ta ti hiru turijitu bi afiwa fi baya bi wa ta fanu ni gbogbo ni o ma to lati iru eleyin ni owo iru yi ni owo iru fi laye la lo o ba tun fe jade ya o re ati o pada pe ma wo yi o yi ni owo ojo kan ba ko ni fala ma ta ta ti hiru turijitu bi afiwa bi baya bi wa ta fanu ni wala ni ra china china wakafanuni oro ange fi la o sinbe ma wo rampu re wakafanuni atori atese wakafanuni eyin daddy daddy o tete sile kun le ko to di jo to daddy ti o su o kalugun ba wa daddy o di o lo to ni fa o ba fa so rampu re tan wo tun wa fukun di wo wa lo ju onu sagba la to apale ni wa nlo si o njo ti sin baba ti en di o lo de be wọ́n abandọ̀ rẹ̀ síbẹ̀ ọ́ dáàdì síbẹ̀ yóò sú ọ. Alára kì í wọ́lọ̀ ọ̀rọ̀jì tó wọ́n fi sẹ́yìn. Wọ́n kà fanú ní wọ́n rápù mi torí tẹnu tí mú ti gbogbo ẹ̀wọ́n tó wá fòkun dí. Tí wọ́n bá ti dí tábẹ́ ẹ̀wọ́n ń gbé mi lọ bí wọ́n. Alára kì í wọ́lọ̀ ọ̀rọ̀jì tó wọ́n fi sẹ́yìn. Èmi tẹ́mi rìn fúnra mi. Alá. Àgbàlá tẹ́mi lọ fúnra mi. Alá kì í. Àwọn kan ni wọ́n wá gbé mi léjìká. Wọ́n làwọn ọ̀dọ̀ jíjìn. Wọ́n mọ̀ wá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n làwọn ọ̀dọ̀ jíjìn. Alá àlẹ́ kì í yàtọ̀ bá dẹ́lu. Bọ́ọ̀lù ni. Wọ́n máa gbé ọbẹ̀ ń fún. Ẹ̀yin tẹ̀ ń bẹ́ńbẹ̀ wọn gbà ní. Ẹ̀yin gbé ní. Ẹ̀yin bá gbà ní. Ẹ̀yin ṣáájú. Ẹ̀yin wọ́n wá dẹni tí wọ́n máa gbà lórí èjìká àwọn kan. Bitɔ ɔlɔ fura rɛ wɔkɔ nɔ bɛma wɔn ti ɔlɔ bɛmu ni awa imamu ti duro wamu wamu. Fɔlɔmɔ awa ta ti ilẹ̀ musala wakɔri sɔfun sunfun fawakɔ pɛluni. Njɛ wɔ ti bi ɔni wa kperun si ɔle ti ɔtun. Wɔn si kamu si ɔle ti o si amɔ kiri ɔhun njɔ naa. Njɛ ɔba ku ni wo to ki wo ni. Wakɔri sɔfun sunfun fawakɔ pɛluni. Wọ́n wá gbé ọ síwájú báyìí. Wọ́n kọ́ bẹ̀lú ni. Àwọn ìmáàmù ti tò ní sáfú sáfú. Wọ́n kọ́ bẹ̀lú ni wọ́n wá dájú kọ́ báyìí. Wọ́n kọ́ mú omi sọ ti ara sọ́fà yìí. Wọ́n kú lò mú yìí gbé iná mi dé lónìí. Gbogbo wọn dájú kọ́ lẹ́nu tó fẹ́ kí wọn. Gbogbo ẹni tí ń ṣe iyèméjì kú yóò wá dá lójú. Níbẹ̀ lẹ́nu mi ò ti là pé tẹmí ló rí báyìí dọ́kà. Ọlọ. Ọlọ àfi máa pé bọ́ ọba lọ bí òkú lọ kírun ọlọ bí òkú ọ bá wọn gbẹ́lẹ̀ ọ bá wọn wẹ̀ ọ bá wọn kírun kí lọ lọ sí. Ọlọ. Ọ láǹfààní kankan nù. Àmàdù àtẹni tọ́lọ́hún ó gbà. Ọlọ. Bọ́ọ̀ tí olódò tóun náà ó lè jẹ́ pé tiẹ̀ lọ́lọ́hún ó gbà. Ọlọ. Ẹrú kan kú. Ọmọ rẹ̀ wá rí nínú ìgbádùn ńlá. Ó wà ní yàhábà. Wọ́n bàbá mi iṣẹ́ rẹ̀ wo lọ ṣe tọ́lọ́m ti sànú rẹ tó báyìí ó ní iṣẹ́ mi kàn ó ní níjọ́ tí mo kú tí wọ́n wá kírun sí mi láàrún ó lọ́kùnrin kan ń bẹ nínú àwọn tó kírun sí mi láà télọ̀ ni ọjà bí báyìí ní ti ń ṣe télọ̀ pẹ̀lú àdúrà tiẹ̀ tó ṣe fún mi lọ́lọ́hún gbà tí n fi ń bẹ nínú kẹ́yìn kì í ṣe ti lè má mú kì í ṣe ti gbogbo àwọn àfáà ti mẹ́mẹ́ ti télọ̀ ó nígbà tí wọ́n ní mo fọ́ lọ́wọ́ àtànábì bẹ̀ ọ́ kírun sí bàbá mi láńjọ wọn kí wọ́n ní mo kí wọ́n ní irú àdúrà wo lọ ṣe ó lè mi ò máa kéwìn máa tí wọ́n á máa wí tí wọ́n bá ń kírun sókò la ó láàmú àwọn ogbó àdísẹ́ ànábì kan. Sàlọ́wọ́ aláìhí ọ̀sẹ́lẹ̀m. Tànábì sọ wípé ní máa ń ká náà yóò. Nínú bí ńlá ìwọ ni àwọn ọmọ ní àkẹ́r. Fálí yóò kiri mú dọ́ ẹni bá gbọ́ ọlọ́run gbọ́ tó gbọ́jọ́ ọ̀kan ìgbọ́ kó pàlejò rẹ̀ lé
Ejeba wa subscribe sori YouTube Mighty Channel TV ni kedere pe ente notification re. Pe daada ni ka pa le jo le looto. Eni won tele ye alejo re ni loni pa le. Allah Allah. Wa qamu bis-salati ala safai wa kullul mushfikin min al-malun. Owo iwu na lo Olorun se fi ke. Ta ba ti pari irun tan. وغيكم ديك قبري وبيت من الوعيد على اليكين بأعمالي وديت لديك قبري وعلى ليمي وتلمي وديت لديك قبري وجودك يا من وتلمي وديت لديك قبري سيرياتي سيبون وتلمي وديت لديك قبري Emi temi su ni seba ni afu o wa gbe ni bo ese meta mi amale odi juli bi ki kaburi wa bi tu mi na le wa bi ala liye bi ni o wa gbe ni bo bi to fe lese meji to din lese meta to kun lese mefa Allah o ba tun wa gunju mi lo wa le won ni edi sare igun to ba hun ta ba fe ma fe wa ni a sare ife to ba won e won ni ara le wa pada ngba na awon dukia mi no pada ngba na iye ti ba oli mo youtube salaba o se re ati se bu mejeje o wa ba mi wa wa bi tu mi na ri wa idi wa bi tu le bi ki ka bu ri wa bi tu mi na ri wa idi ala li yaki wa bi tu e wa sun sinu e Allah se ni lai si kilo lai si window lai si leku lai si na lai soma lai saya lai sebi Allah lai sara lai solubada mara keke aleluya aleli yakin nti wa wi o wa da mi loju ngba na wa hala turabu bainahuma wa baini kotohun yaju tebo lo nja si wa walu turabi bai bainahuma wa baini wa walla musiri na fafarakuni o ma wa pe mo ye pe wa ni e ti ewe bo le nbe e ba pe o ti to ni e bo wa ni pe rire ni ayi e bo wa segbe ayi ba hun na wa walle musiri hina kalu ko si du ka yeun le kan fafarakuni watarakuni wa wa fi mi ka le nbe waja ti ba oku a da mi pada si la ngba na yo ma wa pe eni to kan inu awon to wa si pe wa ma ti lo Allah e ma so mi sayun baka nu na sa de so pe ti mo ba ku e duro si bi sare mi lo ndi won igba ti won fi pada nku mi ti won fi ku take to lo Allah ba ma ba ti pe yin da tan wa ja un ba ba la ni ka o so rabi maka baliso awode munkarati nakiri kai to ba se pe ma ba ti sin ata o pari nu ki ba si da na awode nti won munkarati nakiri waja ti ba ta da ni ka rusuli rabi won ba wa ni won ba wa foro wo lenu o ma do le sual fakaduni bi aidihi laye ta ti bere lowo eni won wa de bi aidihi mako bi humi ya bi aidihi mako bi humi ya habibi fi qalu li muzikiri na fafuzani odurorin gbogbo nto ro pe wuwo laye ko wuwo to oni won wa fi deru ba o wọ́n sì ti gbé ọjọ́ kó bọ́ọ̀ lọ́ọ́ ti dáhùn jọ náà. wọ́n kọ́ lu mẹ́rin iná kọ́yà fúlẹ́rì wọ́n ní mú kàfí láyà ti ká yìí ni. mẹ́rin iná kà tá lọ́lọ́run rẹ̀. yà fúlẹ́rì. a jọ pàdé mọ́sálásí. mẹ́rin iná kọ́yà fúlẹ́rì. báwo náà máa ti mẹ́yà ara rẹ̀. mẹ́rin iná kọ́yà fúlẹ́rì. yọ pàdé mọ́sálásí lóòótọ́. mẹ́rin iná kọ́yà fúlẹ́rì. Ọlá sanwó ẹ̀jẹ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́bọn torí ikọ̀ ọmọ bá kú tọ́ sì padà kú tẹ́ni tẹ́ni. mo ní ìlànà ọkọ̀ ẹ̀ fúlẹ́rì wà ní inú kàfé àyà ti ká yìí ni. a ń jọ ṣe lọ́hùn ní lóòótọ́ a máa ń torí ikọ̀ ń wá pò ó níbo tó lọ.
nítorí pọ́ fẹ́ kú níbi tọ́ lọ, nítorí pé bí tọ́ wà kọ́ ọmọ jàbọ́ níbi tọ́ lọ, ẹni tí ó bá má kú níbẹ̀ ìwọ agun bẹ̀. Mani ilẹ̀ awuka. Sọ́jọ́ tó bá bí ọ gbé mani ilẹ̀ awuka. Tọ́lá ń ilẹ̀ awuka yá fúlàní. Tálọ́ba rẹ̀ tọ́ba wo lọ dáhùn. Ọba yìí tàjọ́ sì mọ́sálásí ni àbọ̀bá ti bòmí tó. Mani ilẹ̀ awuka yá fúlàní. Ẹjọ́ pọlọ́run láyọ̀ kẹ́ni ni. Ọ̀rẹ́ rẹ̀ ká tún nípò kí sọ́ọ̀tì àwọn ẹgbọ́n náà tún mú ọlọ́bẹ̀ òun pọlọ́run mẹ́ta lọ́hùn. Mani ilẹ̀ awuka fúlàní. Tọ́lọ́ba yà wàdínú ká fìyà tí ká yàrí. Àwọn àtún bí ọ gbé ẹ̀sìn wọlé ẹ̀sìn rẹ láyé. Sọ́sùlámù kan iná làǹjọ́ ń se àbọ̀ ń se mímọ́. Ìdí kálukú máa ń se máa kó tètè ronú ìsìn kó tó di jọ́nà. Gbogbo ìgbà táwọn ń se yìí ń lọ́wọ́ sá wí níbi ìrà àṣù. Láti sí mọ́ ọ̀rọ̀ máa rí. Wọ́n bá bá ló mi ara ọdún yóò ní. Àwọn ọmọ ọmọ rò pé akò sí bá ti pínlẹ̀ ìtẹ́ yàrá. Yẹ́kì sí mú Namali. Kò sí bá ti pínlẹ̀ ìtẹ́ yàrá mẹ́fà oníkan. Yẹ́kì sí mú Namali. Pẹ̀lú tí bàbá ní ní báńkì yìí máa bá kí ó yẹ́kì tún nílé òkè. Yẹ́kì sí mú Namali. Àwọn bá tiẹ̀ ń pín èmi ní tọrọ fìlà alájù. Yẹ́kì sí mú Namali. Àwọn ọmọ pamọ́ sí lọ́dọ̀ náà ń pè mí náà ní kó ìkalẹ̀ yín sẹ́ àwọn kan máa ṣàgbá kò lọ lára rẹ báyìí. Wọ́n máa bá lóògbé àwọn oúnjẹ àwòkú yóò ní. Wọ́n rò báwọn ń jèrè ni wọn ò ní mọ̀ páwọn ń ṣọ́ọ̀tì ni gbogbo tí tí ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n jẹ ni gbogbo ẹnu òun díẹ̀ tí wọ́n kí ni wọ́n ìsán lọ́rùn. Àmọ́ àwọn ọmọ rẹ báwọn bá máa lo àwọn bó ayé nù. Àwọn wà lìjẹ́ náà lọ́fẹ̀ẹ́ bí wọ́n bá kó dáa lọ́nà tó yẹ ni wọ́n bá wọná náà wọ́n bá wọná lọ́fẹ̀ẹ́. Olànàbí mi sọ wípé. Sọlọ́láhùn alẹ́. Àwọn tí ń yọ̀ bá ní. Sọlọ́láhùn alẹ́ ìhùn ọ̀sẹ̀ lẹ́nu. Anábì ní sábàtà làájúrú wọ́n bá kí yálẹ̀ wíìzìrì. Nínú àwọn alùgìtì fáànì lẹ́nu kẹ́kú ojú olówó ọjọ́ méèkì obì mẹ́yọ kan. Ẹ̀gbọ́n rẹ̀ ló wájú òkú ti dúkìá rẹ̀. Ìgbà tó máa ní dàgbà ó ń sọ fẹ́ gbọ́n bá bẹ́ẹ̀ pé bá ń kó dúkìá mi. Bá ń kó dúkìá mi. Ẹ̀gbọ́n bá bo òkú dúkìá kalẹ̀. Lọ́mọ wa lọ fẹjọ́ sọ ànábì. Sọlọ́láhùn alẹ́. Ànábì ní kọ́ mọ ojú òkú ni Jibrilu wá dé. Ìpè wá tún ya tá a máa mi wá lẹ̀ fún. Bàdá tẹ́tà bá ti tẹ̀lé lẹ́ àbí. Ẹ dáwọ́ ọmọ olùgbà padà fún. Ẹ sì gbọ́dọ̀ fi tí ọ̀dà àpàrọ̀ tó dáa ẹ sì gbọ́dọ̀ jẹ́wọ́ ohun ọ̀pọ̀ mọ́ ti yín lọ́nà tí ọ̀rọ̀ rò. Ànábì bá ránṣẹ́ sẹ́gbọ̀n bàbá ló bá sọ fún. Sàlọ́láhùn alẹ́ yẹn sẹ́lẹ̀. Ẹ̀gbọ́n bàbá ní sọ́mọ́ anúwàtọ́ ani. Mo gbọ́dọ̀ ọlọ́run mo sì tẹ̀lé dúkìá bàbá rẹ ni. Lọ́mọ bá gba gbogbo ẹ̀ ló bá lọ fi ṣe sàrá òfin ṣe fi sọ bí ilé ńlá. Wọ́n bá lọ sọ fún ànábì. Ànábì ní ọlákùnrin tó gbọ́dọ̀ ọlọ́run tó tẹ̀lé wọn jábàlá hù dàrú. Àlìjáde ọlọ́run dọ́ra ẹ̀yà fún. Ọmọ tó fowó ṣe sàrá ni sábàtà làájírù Abakiya lè wíṣirò. Ẹ̀sán dáadáa dúwà mẹ́sẹ̀ òkú bẹ́ẹ̀. Àwọn sábẹ́ ní agbọ́wọ́ sàbàtà làájírù agbọ́gbẹ̀sẹ̀ dáadáa dúwọ́ ewó ní Bakiya lè wíṣirò. Wọ́n lọ́mọ tó fowó ṣe sàrá ni ẹ̀sán sàrá tó ṣe ń jẹ́ tiẹ̀. Abẹ́sẹ̀ bàbá tó kówó jọ lọ́dọ̀ tí ò da kò kú òun bẹ́ẹ̀. Fọwọ́lùmí ọmọ ló ní ládàá sàrá tiẹ̀ torógùn rẹ̀ owó tiẹ̀ lè ṣe sàrá kò jówó bàbá rẹ̀ mọ́. Kí ló ń kó ohun tí ó kó dùnú bẹ́ẹ̀ nìkan tí ó kó wàhálà báwọ̀ pamọ́ sí tó àyànjú ara tiẹ̀ kọ́ tó lọ bọ́ lọ́wọ́. Fọwọ́lùmí rà fi yọkí sí ìmọ̀ Namali. Àwọn tí ń bí wọ́n máa gbé wọ́n láyìn mi. Wọ́n máa bá olóògbé àjà ọ̀dọ́ yìí ó ní. Ẹ má yí kó lówó bàbá yín o ẹ wádìí bọ́ bá jẹ owó gbèsè éjẹ́ yóò rọ́nà lọ. Bí ọba jẹ owó ẹni wọ́n bá rí bẹ́ẹ̀ àmọ́ náà ni wàá máa kó nǹkan sí lọ́dọ̀ pé abẹ́ bá gbé sọ́dọ̀ alájí kò ní náà. Alájí òun lè má yanjú omi ìtọ́ yìí lọ o. Ọ̀rọ̀ léyè sọ̀rọ̀ nù tíra ẹni ó sọ náà ń bẹ láyé kéku. Alájí wa Musa Agboola. Adéhùn Allah ayẹyẹ èsì sátidẹ́ǹtì ló pa làwọn bá pè wọ́n sì dá wọn léwu nílò sí ọlápá ó ló sì sàdúrà fáwọn ó ní lámà yín ó dákun ẹnìwọ̀n àwọn mẹ́rin òun náà wọ́n jọ ń gbàdúgbò ni
òun ló kó àpò méjìlá bí àpò méjìlá ló wá pè ní this 1000 ní ìmọ̀ ló kó sí òun lọ́dọ̀ pé kóun ọba òun kó pamọ́ òun ò wá ráyè dá padà fún òun ò sì ṣàsọ́lẹ̀ tó ń fi kú iná ló sapá àwọn báyìí. Allah. Àmọ́ tí ilẹ̀ bá máa bá òun lọ́dọ̀ àwọn ọmọ òun níbi báyìí ló ń fowó rẹ̀ sí. Kí wọ́n wò ń bẹ̀ wọ́n bá ń bẹ̀ kí wọ́n bá ń gbé nǹkan fún. Kò jẹ́ aramu o, kò jẹ́ gbèsè o, kò náwó olówó o, kò kàn rántí gbé nǹkan fún tẹ́ ẹ lọ ní òjò rọ́nà náà o. Alá. Wọ́n tọ̀ wá ń jẹ olówó má tiẹ̀ bò lọ́sẹ̀ báyìí. Wọ́n kàn jẹ́ pọ́dọ̀ àwọn sùn fíìmù dàrú máa yín lójú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ń gbádùn tẹ́ ẹ̀ ń jìyà tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ń gbádùn. Ọ̀kan náà wà fáwọn anjo ni ọlọ́yin tẹ́ ń bẹ ní kinní tí wọ́n ní ẹ̀la títí ẹgbowó títí ẹ̀la ẹ̀jẹ̀ àbí ọlọ́dọ̀ wọn da yín padà ábàbá lọ́nà haúsá bá yín títì tẹ́ máa tún títì tó hú ṣe tẹ́tù máa ṣe ránkà déédé tí wọ́n máa bọ̀ yín múrí kan gbèsè mú ẹ̀sán láyé kẹ́ tó tún wá lọ jíyà lọ́rùn. Àfa yìí kò máa mà fẹ́ náwó olówó kò ráyè gbé lẹ̀ tẹ́ kú ni ó nígbà tí mo lọlé rẹ láàárọ abá owó òun bẹ lóòótọ àwọn ọmọ rẹ wá lọ gbé fẹni tó ni. ó ní mo bá tún padà rí ọwọ rẹ tì náà nígbà tẹ láwọn òkú lọ ó ní mo pè ó káwọ mi láyìn báyìí lórí ẹrin lójú wọn ní bá lọ dì. ìfọwọ́n mi rà fi ẹ́kí sí ìwọ̀n àwọn àbí wọ́n má bà yóò fi àjà òkú yún. ó ní mo bá ṣe yín nìta. ìyẹ́kí sí mu ná má ní. gbogbo tó fọwọ́ tó fojú ọwọ́ kójọ wọn ẹ̀yìn ọwọ́ wọn èpè wọn èpè wọn máa sa gbogbo yìí tó dáa wọn kọ̀ǹpilìtì tó dáa wọn kọ̀ǹpilìtì tó dáa àwọn èyí tí ò dáa bùbá tí ò ní sokoto mọ́ agbada tó ti gbó. ẹ jẹ́ bá wa subscribe sórí YouTube Mighty Channel TV ní kẹ́dẹ̀rẹ́ pé ẹ ń tẹ notification rẹ̀. máa yà wọ́n yóò sọ́tọ̀ àwọn fìlà tí ò bá gbà wọ́n máa yọ sọ́tọ̀ gbogbo èyí tó dáa wọ́n wá fẹ́ yọ wọ́n ṣe báyìí ẹ̀yin àwọn ọkùnrin ẹ kó yìí ẹ̀yin ọmọbìnrin ẹ kó yìí àwọn èyí tí àwọn ìyá ò bá bàbá tán tó kù náà ẹ lọ́ọ́ fẹ́ yẹ sọ sàrà fàlàjì kọ́ tàmúrú akọrin bí. jọ́ọ̀bá ti kọ́bù yìí lánà akọrin làwùjáde lónìí. wọ́n bá ti pín wọ́n tata sí gbogbo ẹ̀ta ara lé mi ó máa kọjá bí sáré. tàmúrú akọrin bí. jọ́ọ̀bá ti kọ́bù yìí. wọ́n máa kọjá bí ìgbà tí wọ́n máa mírí. kánà akọrin bí. láwọn yàrá fún mi. àwọn tẹ̀ ẹ̀sùn ságbàlá ní olè sálámà sí wọn àmì eléyìí tẹ̀ gbé lọ́tẹ́. láti jọ́ ti báwọn gbé bàbá rẹ lọ́tẹ́ ndó lọ padà débẹ̀ lọ́ wò rí. tẹ́bí ń bí ẹ bá tún gbé bàbá mi lọ lọ́mọ wa garùn pé ah lẹ́gbẹ̀ẹ́ bẹ̀rún la sì àwọn ó ti yá kún tó báyìí lẹ́gbẹ̀ẹ́ bẹ̀rún la sì àwọn aláàjì sí ń jẹ òní. aláàjì tó ń fọ sọ́yà nù lé rẹ̀ kí yàrá bàbá mi ni oníbẹ̀ ní tẹ́tọ̀ ọmọ bí ó wà máa ń nugbó òun kó tó kàn ọbẹ̀ kọ́ tètè mọ́ra. òkú ò wá fọ sẹ́nu báyìí pé ah fàyà làwọ̀ asírànwọ̀n lẹ́nu jó ní iná wọn ti yá gbàgbé. àṣírò wa nasu ni. àmọ́ wa yìí ń tọ́. wa yìí tọ́ lásàmà lùsọ́túlẹ̀ ikú. bó tilẹ̀ wọ pẹ́tù ẹ̀ ń bọ̀ wá yìí ẹ̀ ń bọ̀ wá bẹ́ mi náà ni. zàtúlẹ̀ ikú ni. kálukú owó bọ̀dọ̀ ń wà. wọ́n ti ń yí ọpẹ́ ní reni ọ̀hún sẹ́lẹ̀ òótọ́ lọ́dọ̀ ara rẹ̀ náà sẹ́ni reni. tọ́ bá sẹ́ni reke burú méjì náà ni n ṣe rí àti n ṣe mọ́ bọ́ọ̀ bá rí wípọ̀ ṣe rí kọ́ sì lè sọ pé n ṣe mọ́ tọ́ bá sì ti lọ́ọ̀ ṣe mọ́ ọlọ́run náà ó sì tún gbà ó bí ìpọ̀ ṣe rí. akí afáwa dókítà ọlọ́run bá ń kí ami múra kọ́ pọ̀ ṣe mọ́ n ṣe mọ́ kò sẹ́ni ó firi tọ́ bá sọ̀rọ̀ àwọn apààyàn tọ́ bá rò ó lọ títí wọn lè pé alihamudulilayi apààyàn rí ìpààyàn rí. ẹyin olóṣèlú báyọ̀ yóò bá pààyàn rí wọ́n tún pa sẹ́yìn lọ́rùn bóun ní ẹ̀la wájú ọlọ́run báyìí. ọlọ́ tó bá wò ó lọ pé ọtí wọ́n lè rí wípalẹ̀ alhamdulilayi àmúrí àmútírí sinankọ́ àwọn kò rí wípé àṣírí ẹni tí ó pé òun ò ṣérí kò pọ̀ wọ́n bá kàn yín kálukú wà dórí kodò rẹ̀. ṣìkìnà alá ko afa kanilẹ rẹ
ara ti ma ba ninu jenu ore ko la ma fi rere ala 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 bile ti re tohun na baba lo se ma oba mi o si gba o po se ri na allahu akbar afa to sese de to joko nu orun igbaga re wa waju awon ore re ni ngbogi afa yi wona mo ti ni o ko lorun abi ke ni wu yin bi ke joko lorun won lo ba won la mu ni ko ba yan la mu yin ba lo gun ro ba ro ba ni orun ro dari be dari be ta tele dari ti dari wonu wa du ngbogi o ni ka won ma ya dari lorun fa Allah ani tala wo ni bi loro ti o ni bere oro re lowo re ki wa la ti e pelu e oro ara re ni wo bi awon ni bi oloro elomi eni to la la se lo ni wo le yanju ara re ko to lo bo lohun to wo ba Allah itu wa si ru to wa re ru eleru to fa ti e lowo yi ko ni ku me to n ba ti wa dohun ti se re ti to wo to wa ni wa ko ti sa ta ma haza o ti bu eleyi ndi o ni wa akala ma la hadha e ko se re re wa fasada de maha tori enikan lo nfi gbe enikan tori bo n gbowo fun ape ape fadugo o tun da sanko o tun ni wa kala mala haza owo tun wa ni o pin du oni o tun je gbogbo pin ti won e yo nu rore atawe re e ko fun ari ko sa gba ko bawo nizam to ba ri be ki kaluku owo bi to kun si sari u ila rasulatin bikum وجنة الأرض السماوات والأرض التي للمتقين بقلب سلام ودرا والقاضي من الغيظ ولا فينا من ناس والله يحب المحسنين Ba nfe to kuru mo da ni o kuru titi mo da kerepe Allah ba nfe pupa mo da pupa titi mo da fin Allah ba nfe dudu mo fe ni o fo to la wo bayi pe si oni bo mo la ba nfe ni to sara mo fe ni to bo da ni to sun legbe re tu oni ri olodi keji sari o ila maghfirati rabbikum wa jannati ardi as-samawati wal ardi ati lil muttaqin ba free ko ma wo nayin na ni o sa tun ni na wo owo na ni bi ka ba to afa merin akukwa ni oni akukwa ni eni simi ni tin sagbada tele leyi lo ni o ma sagbada tele leyi lo baba ori ya ga yo kan to ye ko je yo to ma wa abo kan ti o je ni ba palopo yin tin gba ye nu igbe aye jamo jagba ti o ni tumo sari hu ila magfirati min rabbikum wa jannatin ardiha as-samawati wal ard atemi ateyin na ja jo salagba ntete ka jo sare lo tu gba ni go lese iwo tarun ti mo ti dire o le ma to wa lo se si na ma o se si na ma bi o ri si na se o ra ba o eyun wo ye se tutu ba iwo to ti yo lo si to ro wo je mo wa lo mu ti me oro wo ra
lásìkò tọrọ owó ra tọrọ owó sẹ lọhun lọ tú bá pọ sẹ lọhun mọ lásìkò tọ lálàáfíà sẹ lọhun lọ tú bá pọ sẹ mọ èyí ń la gbà fún ọgbẹ lóòótọ lọ tú bá wà jẹ ń ná tó á tó á sọrọ àwọn àti wà jẹ láì kò sí àdánù tó tó ọlọ́run ni ẹwà àlìjẹ́nà ni tíbrẹ́ǹtì rẹ̀ ó fẹ̀ ju sọ́mà àtilẹ̀ lọ káwa pé bó ti fẹ̀ tóun ìwọ wa ní ààyè ọ̀wá rí ààyè sí ẹ̀yọ̀ kẹtọ́ ìjókòó mbẹ́ sọ́mà pọ̀ bá àdánù nù kí lẹ́ wàá fi wà àlìjẹ́nà mi ọ̀hún wà á dátìlẹ̀ ni mo tẹ̀ kí nà dátìlẹ̀ ni mo tẹ̀ kí nà ẹ̀ ń rọ́ sí eléyìí lọlẹ̀ ẹ̀yin oní kíní tẹ̀ ń fa ẹ̀yin tẹ̀ ń kọ́ ntọ́lọ́ ti kọ́ ẹgbẹ́ra yín wọ́n ní ẹsẹ̀ lọ́kọ̀ọ̀kan ẹsẹ̀ wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ dákun ẹ dákun ẹsẹ̀ wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún ìdátìlẹ̀ ni mo tẹ̀ kí. ọgbẹ́ yìí tọ́lọ́ nkẹ́ dẹ́tí dáadáa bẹ́ẹ̀ bá fẹ́ rádìí jẹ́ náà ó ka méje nínú sọ́tò lè mú mi nù nà. alọ. alákọ̀ọ́kọ́ ti àyín ó ní wọ́n ṣe dátìlì ní mo tẹ́ pín. dátìlì ní mo tẹ́ pín. ẹni bá fẹ́ rádìí jẹ́ náà mi yóò bẹ̀rù ni yóò máa ṣe tí mo ní ó ṣe yóò wá ṣe bí mo ti fẹ́ kó ṣe kìí ṣe bóun ti fẹ́ ṣe fún rẹ̀ yóò ṣe nígbà tó wù mí kìí ṣe nígbà tó wù òun ọ̀ ń kírun lóòótọ́ àmọ́ gbà tó wù ẹ wá wà lìjẹ́nu ọlọ́run pẹ̀lú nǹkan mẹ́fà ẹ wá pẹ̀lú bẹ̀rù ọlọ́run bẹ́ẹ̀bà náwó ẹ̀ná pẹ̀lú bẹ̀rù ọlọ́run gbogbo ọ̀pọ̀lọpọ̀ owó tẹ pọ̀pọ̀lọpọ̀ ọ̀nà kò ní ládàá rẹ̀ ní tó ń fẹ́ náà ni kí wọ́n gbé lámà yín ṣe báyìí wọ́n sì ti wí bẹ́ẹ̀ ó tán náà nù ní. èyí tó kéré jù nínú kárí mi bá a ti jókòó yìí nísìn tába ní ọyá ẹ máa gbé lẹ́dà lọ kí kálukú ọmọ àfọwọ́ sí i. asọlélà. mo rí márùn-ún ₦50 ₦20. àmọ́ tó bá ti gbé ẹ máa mú wá ní kọ̀ọ̀kan kálukú fẹ́ kálá àjíkàwé àtàwọn yòókù rẹ̀ ó mà pé mo náwó ọ̀ní ládàkà tó gbà lọ́dọ̀ ọlọ́run àwọn tó fẹ́ kí wọ́n mà náà wọ́n ti mà ní. ọlọ. owó tó dá mọ́sálásí torí ọlọ́run kọ́ torí kárí mi àwọn ará sàwùdí tánú ọwọ akọ mọsálásí fún wa náà ìsan wọn mọ wá rí ni àbí wọn wá yìí ń jọkà pé àwọn wá wò ó gbogbo àwọn tó yọ owó wọn lọ bẹẹ ti zakati ní kuwaiti tí wọn mọ ibi tí wọn náwó ọhún lọ ẹrú ọlọrun kan ni wọn gbé báwo lu ti federal tá ń ṣe lọwọ nísìnyí wọn ni wọn wá fún mi wọn ni wọn gbé lọ family house fún àwọn ìparí ẹ wọn ń ṣe lọwọ nísìnyí sáwọn tó gbé yìí ń kalẹ̀ mọ bí wọn gbé lọ ni sáà gbogbo tí wọn náà ń ṣe ní sàrà sẹbó ti rí nù kò sí kárí mi kankan mẹ torí ọlọrun náà ni ẹ bẹrù ọlọrun ẹ ṣe tó ní ẹ máa ṣe nítorí rẹ láì ṣe torí nǹkan mi ẹ ṣe bó ti fẹ kẹ ẹ ṣe kì í ṣe bẹyìn ti fẹ ẹ ṣe nígbà tó ní ẹ ṣe kì í ṣe gbà tó wù yín ẹ tó wá ṣe pẹlú bẹrù ọlọrun pẹlú pé bí ọba gbà kò sí ta ṣe kẹrù tó máa bà yín pé so gbà á. Àkọ́kọ́ ní tẹ́ fi rádìí jẹ́ náà nù ni. Àlẹ́bí iná yóò fi kùnà fi sọ̀rọ̀ ìwà gbọ́rọ̀. Ẹ̀kẹ́ ni nfa kú fi sọ bí lílà. Ìmọ̀ ànáwó sójú ọ̀nà ọlọ́run. Fi sọ̀rọ̀ ìwà gbọ́rọ̀. Ọ̀
lọ́jọ́ tẹ bá ní tó pọ̀ kẹ náà kó pọ̀. Bí sara ìwà dọ́ra. Níjọ́ tilẹ̀ bá gbẹ, èyí téèyàn pélé gbẹ lọ́dọ̀ yín, ó sì tẹ́gbẹ̀rún èèyàn míì, ó sì tẹ́gbẹ̀rún èèyàn míì ná. Ọlọ́. Ẹ ti yàwọn ìka sọ́tọ̀ pa ní fọ́ọ̀kẹ́ lẹ́yìn, wọ́n fọ́ọ̀kẹ́ lẹ́yìn rẹ̀. Níjọ́ bá pọ̀ àná kó pọ̀, níjọ́ bá mọ níwọ̀n àná níwọ̀n àní wípà ní ná rárá. Tọ́rọ lè rò pé yóò padà pọ̀ kó má pọ̀ mọ́. Ó sì ti lè fẹ́ má pọ̀ mọ́ ara díẹ̀ tó mú wa tó wá yóò pọ̀. Táníyà rẹ̀ bá ti dà. Fi sara ìwọ tọrọ ẹ́. A máa béèrè, ń bá ara àwọn obìnrin tó lóyún inú tó wá gbé màngòrò lérí lọ́jà. Tí gbogbo àwọn fámìlì rẹ̀ náà ló lù sí. Kò sólówó kankan ní wọn. Gbogbo ẹ̀yin táyì máa ra mọ́tò fálì, tẹ́sí sọ́pì fálì, tẹ́sí ọjọ́ ọ̀bí fálì. Bódò burú jáyẹ rálì mẹ́ka. Nta bá wá ń ṣe làbẹ́yìká, irú làbẹ́yìká wo ni àlè yìí tí wọ́n rán wọ́n wí ń tiẹ̀. Alá. Bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe yìí ẹ̀ wá lè bold. Wípé fún fámìlì yìí kan 50,000 rí. Èyí ń pọ̀. Àwọn obìnrin tí ń kiri màngòrò tẹ́ ń pamọ́ lẹ́yìn lè ṣe máa ń dẹ́wọ̀n yìí. Gbogbo àwọn ọmọ tí wọ́n di amúgbó níta yìí, wọ́n lè má fún wọn lówó. Mo ní kí ni wọ́n fún wọn lówó sí? Bí wọ́n ti fẹ́ káyè rè ó dà, òun náà ló fẹ́ kí tòun dà. Ọmọ kò jí láyé ijọ́ kẹrí kó wá pamúgbó lòun fẹ́ dì. Kó pé tọ́ọ̀gì lòun fẹ́ dì. Ó gba túláàsì ibi odò ké mọ́ ni òrí bi padà mọ́. Ọlọ́run sì tún lè tọ́ ayé omi ìṣe kó tó kú ọmọ ẹ̀. Bẹ́yìn bá ṣẹ̀tọ́ ni àwọn òun ò ní dìbẹ́. Báyọ̀ bá ti da ọ̀rọ̀ ọmọ bàjẹ́ ni. Ọlọ́run ni yóò zubi lọ. Àmì àmà pàfẹ́júwe bẹ́ẹ̀. Ọmọ ìlú àbí tó lé igun tó lápá tí ò fẹ́ jalè kò fẹ́ bára. Ó wá lọ mọ́ndé. Ó wá rí tí wọ́n mọ kankéré tí ń ga báyìí. Òun náà bù bẹ́ẹ̀ ó gbé wò kò sí gbé ó gbé kalẹ̀. Ó bù kú ó tuntun gbé kò rí gbé. Ó tún bù kú ó tuntun gbé kò rí gbé. Ó wá wo ẹni tí ń gbé pé eléyìí pẹ́ lì í. Ó yẹ kí mo lágbára jẹ eléyìí lọ. Ó wá pè wọ́n ọkùnrin tí ń pín jẹ yí dádúró. Wọ́n ní ọ̀dà kan ní ọdún tó rọ lọ́hùn. Wọ́n ń jẹ tẹ̀mí lọ́wọ́. Èyí tá yàgbẹ́ rẹ̀ dànù láwùn dóná. Ó gbégbé kò rí gbé. Ó wá béèrè lọ́wọ́ àwọn tí ń gbé pé bó lẹ̀ ń ṣe ń rí kiní ìgbé. Wọ́n wá ní ìwọ náà fẹ́ rí gbé. Ọmọ ògbó ni. Ṣìkìnà. Igbó làwọn ń mọ táwọn ń fi ń rí gbé. Ọlọ́. Lòun náà bá mú wò. Ẹ̀ka tẹ́lómi mú náà màlúù tó rí. Ọlọ́. Ẹ̀ka tẹ́lómi mú màá ní òmàlú fílẹ̀ má dòní. Ọlọ́. Àlọ́bí iná yóò fi kú náà fi sọ̀rọ̀. Ọ̀run bàjẹ́ pọ̀ máa yé àbí ọ̀bàjẹ́. Ọlọ́. Bẹ́ẹ̀ sì ni ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò òun jòkó lẹ̀ séjì. Ṣé gẹ̀rẹ̀? Kì í ṣe nọmba fẹ́. Nọmba tú láàsì ni. Tí o bá ti dá a fún ọ tí o dá a fẹ́gbọ́n rẹ̀ ìwọ lọ́ọ́ tọ́jú ọmọ tiẹ̀. Ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò. Torí tẹ́gbọ́n rẹ̀ bá lówó tí o bí ma ìwọ lọ́ọ́ jogún ẹ̀. Ntọ́mọ́gún rẹ̀ kàn ó ti mú wàhálà rẹ̀ kàn ó. Ọlọ́. Bí ọ̀rọ̀ mi àmà ìfamìlì kan bá bá sí ọ náà ó bì ọ́. Obìnrin tó lójú tì tí ò rí jẹ tí ò rí mu òun náà fẹ́ jalè ó lọ rú mọ́ndé. Ẹ̀ka tẹ́lómi rù ló da láàárẹ̀. Ẹlòmí ọlọ́run fún lágbára kò da láàárẹ̀. Àmọ́ lọ́jọ́ kejì wọn ní òṣìṣẹ́. Ó lọ́jọ́ kẹta wọn ní òṣìṣẹ́. Ó lọ́jọ́ kẹrin wọn ní òṣìṣẹ́. Ó sì ráwọn táwọn jọ lọ́jọ́ òní tí wọ́n ń ríṣẹ́. Ó wá pè wọ́n pé ẹ wá. Gbogbo ìgbà náà ń pè òṣìṣẹ́ ẹ̀yìn sì ń ríṣẹ́. Wọ́n ní wọn náà fẹ́ máa ríṣẹ́. Wọ́n yan bíríkì làkan lálẹ́ ni. Àlàbí iná yóò fi kú àbí ìṣòro ìwà ọ̀dọ́rọ̀. Ọ̀run bàjẹ́ pọ̀ máa yé àbí ọ̀bàjẹ́. Kò sí ní option. Wọ́n lọ lọ́ mọ́ jẹ́. Nígbà tẹ́bi fẹ́ láláṣẹ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ó padà gbà. Kí wọ́n dá nfààní ẹ̀yin fámìlì ẹ̀tẹ́ lówó ń gbà ni. Àwọn ọ̀nàrẹ́bù wọn nígbà kan 150 million náà ń gbà. Mo nígbà ẹ̀yà kan tí ẹ ya owó yẹn ìṣòwò yín wọn ni ẹ̀dọ́ pé fún constituency. Bọ́ọ̀ tí wọ́n á ya ohun tó yìí ẹ̀mẹ́rin lẹ́gbàá.
to ba dele 100 million be to lo wo pada bere to ro ti gba ti e 50 million to wa ku ko pe 100 eyan ko fun wa ni 500,000 I empower won ba tun di quarter to ba tun di quarter mi to fun wa be to ba tun di quarter mi to fun wa be to ba tun di quarter mi fun wa be e merin un lodun kan un o ti yo 104 eyan kuro ninu osi gbogbo won ko won wo wa pare opolopo o tun wa tare elomi tun dide lara won ben odun merin ti wo wa lo mi npo ti fun o ti empower 1600 o lo si melo na ni nbe nle ni to ba hun koda la dugo ko to ba hun Allah koda iwo o so lo se ilu abọ lo nke o awon sakaja kuja ku dem yo dem pe envelope 3000 5000 dem wa number re envelope number 133 leleyi emi ma so e ma ko wa ma sala si mi o lo pe fa awon eyan re nle papo o wa obirin bi meta merin nu awon ti ma kiri oja ki fun won ni 50,000 okunrin ni 50,000 to se nkan kan fun o ti to birin sowo won mo gbe ti won da si mo ti ro birin bi merin tin fi 33,000 sowo ti se make e Allah 3000 baba o de o ni adakun e ba hun gbaran lo won masalasi ohun owo to won ma fi sowo won ni elo ni 3000 oni 3000 naira oni ki lo ma ta o lagbo agbo na lohun ta nkaduna tele ku wahala to le awon de to ba je pe 3000 ni eyi won need fi sabile lai masalasi 3000 ni in pa di e gboro di sin tin ta gbo re to si ti wa to ti dun ri Allah 3000 naira o ti ri mi na 3000 lo na bere ki lo ma ta o lo won ma ta koko Allahu akbar o ti ni kini ko to ti won fi nta 5000 ni nsin gbadun aye re be latara koko baun na atoro mi na owa mi ko ti bere yun ero alahun kan ni ma se birthday olodum ba sa jo da fun ke ku nbe layo amen ojo birthday re yo wa lo sodo awon nja koko yo lo ado awon fan awon orphanage ah eh awon ma oruka ke la npe won orphanage na ni to yo da na lo yo da so fun won yo pe awon ni bandiri won wa jo ma jo yo wa fun yo gbe onje ro lo yato seyi ti won da lo won da lo to ba di jo keje yo lo general hospital gbo awon to wa ni best security ro wo san yo sawo won awon to wa di charge ti won ro wo ni o jawo lo ni awon to fe rogun ti won ro wo rogun yo sawo won yo wa gba be dari si prison awon ti gbo to gbe tin fin be lewon ojo 5000 lo ko ojo 10000 lo won sawo gbo awon yo jo yo sawo won awon ma lo le awon to ku nbe yo fun wa lo nje yo fun wa laso se we nkan kan to ba di jo keta yo wa lo fe empower awon eyan lati 20000 wa le ama lo ni na ni oh alhamdulillah o ko do obin ni obin ilorin la wa na nene ka wa lo won fe 20000 3000 lo won fe ah 3000 ni kan lo ma ta oni boli boli atepa ko te fe pa pa si boli e lo o si ni bi to hun tin ta owo gede lo hun wa ni ma ngbadun aye re lo disi eri 3000 Allahu akbar baba ko yan mewa jo lodun inu awo obirin le yin na fo 50,000 oko jo nu ebi yin fun 150,000 oya se do ko se pe 1 million ni koni oni jo ku boro bi won sadua ma adua won tele yin o je wo ma se mi lo gbo o je protect re al infaqu fi sabilillah alladhina yunfiquna fi sarai wa darai be ti na wonu atawa yoku o ma wa na pupo baba wa le na manisin o wa kun te ma na fun do ti file won fi ni close e ko ma so la se lo ko baba e ma gbe bo odu lo ko baba e ma so anu awon eyan lo ko baba olorun fun yin ni kapa ile ya atawa yoku Allah e gbeyanju ke se eyan mi kan ja ni de oni o lo yo engine ku ni de awon tenant e tori pe wa hu ati oda gba ta wa de court adajo wa ni o da won to hun lebi tan wa so fun pe ko lo se bo wu yen pada o wa le won ni se adajo ni ko se o le won se adajo ni ko se o le won se adajo ni tori awon yi ki mo fi ni o se omi to ri tawe to se tawe eyan mu ladugo hun o lo re ju ko ran eyan mewa mo kan lo Allah eyan egbe fa egbe fun baba yin
e ma pa won le so nkan kan mani e ko ma so la si fun mi dun so fala ji won na yin na gbo e yo ku na yin so fun iwo ti pare o ba ka ba odulo gbe kan ga olowo enu yi tan ri pa nbe won na yo ma je ti e ara nti o gbe yin wa le janna en awo olohun fo olohun bo olohun ti fe ti e se beyin ti fe e ma wa gbe binu mi wal kafi min al ghaiba ya ya de ago maro abo mo ni do mo tin lo wakati kan ni se quarter to mo bere e ma gbe binu mi ma pe gbogbo eni o ba se o lo gbe san pa lohun ba gbe san yi ti won se o ti ku won bu o leyin lo lo fe para re yi e to lo ni wo ma se oju re lo se abi n to sa da oloju ni ko le tan lohun o le kuro fo lohun o si le sa pa ma fun oba ni gbogbo n ta se lohun o gbe san ta ni o ku lori ile ala to ba gbe binu mi ke ti to eni o se o to binu elomi o binu lo to ko binu n ta ni n binu ninu wale hafina hadinnas to ba binu ni ta o to wa ni bi ninu na yo ta ya ya ninu re ala ko ti tun to elomi o binu n ta ko bi ninu amo pinu pe dada mi ko to kan mo ah dada re o ma kan ni bi won tin sai da to mu na re olohun tun se dada fun o abi wo je bi olohun ni awon egbe re me npa ta tan gba ru boto wo se lohun wa no ni dada kan o ka wulo so anu e anu owo awun na lo tun bi yale ta wi na lo tun se ranu yi na bo ba wo ti eni o ya koko wo awun le ni enu ta fi kiss obi olobi na lo tun gbe oke gbe yara bi ba lo ba ri bi eyan ni o ya ko fo leti ni Allah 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 bẹẹni iru ẹnu yìí ń bo a má bá mi ọ dáadáa rẹ dúró nítorí pọ́n sẹ́wọ̀n náà ẹni tó sẹ̀wọ̀ òun náà má dáadáa rẹ dúró fún àwọn tí ń bá ń ṣe báwọn nìyẹn ni wọ́n rà lè jẹ́ náà kọ́dọ̀ wọ́n kà wá kún náà àwọn tí wọ́n rà lè jẹ́ náà àmì àwọn náà níbi ọkọ̀ mọ́sálásí sí à ń retí ilẹ̀ tí mo ní sẹ́yìn mi kí mo ní ẹni ẹlẹ́ni lónìí bí ọba kọ síbẹ̀ tí yóò bá wọn wò àmọ́ ó pọ̀ ẹnìkan tún bẹ lórí ilẹ̀ tẹ́lẹ̀ ọkà gbé fẹ́mi ni pé bọba rí mọ́sálásí nígbà ọmọ ìpín kálukú ló ní ọbí ọbí tèmi ni kí n kọ́ mọ́sálásí kọ́dà àwọn eléyìí ń bú mi ń gbà kan gbà tá a ti nílé wọ́n ní àkọlé mọ́sálásí là ń kọ́ mo nílé kéyìhùn ilé àmọ́ ìtọ́ ọlọ́run kọ́ fún mi ìhun àrí àmúlò lè láì nínú sọ fẹ́yìn tí mo bí pé sọ ọmọ ìpáwọn tó kọ́ yìí ò páwọn ó ta ẹ̀yin náà tí ìmọ̀ntí ó gbẹ̀yìn eléyìí ń gbẹ̀mọ̀ akéwà bá yín nílé kan tó dáa ọ̀dà wọn ò pa ta àmúlọ́run ló mọ̀ tí ó gbẹ̀yìn ẹ̀ àjọ táwọn náà ń kọ síta kí wọ́n ní ó gbẹ̀yìn ẹ̀ ọlọ́run ló mọ̀ tí ó gbẹ̀yìn ẹ̀ ẹni títà gbẹ̀yìn tiẹ̀ tiẹ̀ dà ọ̀pọ̀lọpọ̀ ọrú rẹ̀ ní sọ́yọ̀ tẹ́lẹ̀ wọn sọ di wọn sì pèlè ọláyé wọn tún sì pèlè ọlọ́run ọ tètè yanjú ẹ̀kọ́ tó lọ mo kálájí wa abdulrasakila wa àti gbogbo àwọn tẹ́jọ wọlé ọlọ́run kó báńkì ọ̀rọ̀ ọlọ́run ni òǹde ìdádúró kí n fi kẹ́yìn ńgbà náà ọlọ́run ọyìn máa ṣe yóò jẹ sọ dáadáa subahana rabbika rabbil izzati amma yasifuna wasalamun ala al mursalin walhamdulillah rabbil alamin walika paru ọlọ́run lẹ́kan náà.